Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wò wá káàkiri àgbáńlá ayé. Fọ́nrán fídíò kan ni mo fẹ́ kí ẹ wò kó tó di pé mo sọ ohun tí mo fẹ́ sọ lórí ẹ̀. Ẹ dákun ẹ bá ń wo fọ́nrán, ẹ bá ń wo fídíò yìí náà. Ẹ bá ń wo fídíò yìí. Ẹ̀mí tó ní Abraham ṣẹ́wọ̀n wọ́n mi rí àmì. Olúwa fi ọ̀rọ̀ láyé mi. Ẹ̀rọ sọ́rí nípa ẹni tí màá jí iṣẹ́ fún. Ẹ máa gbọ́ àwọn ẹ̀ máa ń gbọ́ kọ́sọ́dọ̀ méjì báyìí. Orí àgbà ti fi hù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ìsinmi lọ́dọ̀ ìsinmi òwàsàbí àǹtí gbogbo yẹn lọ. Orí àgbà ti fi hù wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ìsinmi wíyá àwọn àbí èmi. Mo ń wá láti fi ìyẹn lórí fóònù lánàá láti mo ṣe tán tí mo lọ sùn. Lọ́wọ́ òru mo ní bẹ́ẹ̀ méjì kan bẹ́ẹ̀ sáré wọnú yàrá tí wà. Ìkan ọmọ rẹ̀ súnmọ́ mi, ó fọwọ́ gbọ́ mi láì. Bó ṣe fọwọ́ gbọ́ mi ló lè jí. Bí wọ́n ṣe ìdílé náà wọ̀ mí, ó ní kí n máa bọ̀. Ó ní kí n bọ̀ láti ní wọ́n ti gbọ́ mú bẹ́ẹ̀ ní wọ́n tó ní bẹ́ẹ̀. Mo wá ní kí wọ́n bá mi pé sùn. Ó bẹ ìsù yẹn, ó bẹ sínú, ó sì ìsù yẹn jìnnà. Mo ní kó fẹ́ máa jẹ ìsù yẹn lọ́wọ́, orí àwọn mẹ́rin ló bẹ̀ fà á. Àwọn mẹ́rin tí wọ́n yọ fà á yìí, wọ́n gba pọ́ọ̀tù ìsù yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n lè gbé sáà. Bí wọ́n ṣe gbé sáà bẹ́ẹ̀ ló ń náà ṣàkitiyan tó ní wọn, wọ́n ní kó pa wọn, wọ́n lè pa wọn jà. Wọ́n ní olúwa kí ni ìtumọ̀ ẹ̀ yìí? Olúwa. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n fi mọ ní díẹ̀ báwọn. Àwọn àgbà bọ̀ wọ́n ní adùn níyọ̀. Ìwọ̀nba níyọ̀ mọ nínú ọbẹ̀. Bí iyọ̀ ṣe jí adùn tó bá pọ̀jù nínú ọbẹ̀, a máa bọbẹ̀ jẹ́ o. Kódà kìí ṣọbẹ̀ nìkan, tó bá pọ̀jù nínú oúnjẹ. Ṣé ẹ mọ̀ pé iyọ̀ a máa jẹ́ kó oúnjẹ dùn? Àmọ́ tó bá tún pọ̀jù nínú oúnjẹ, a tún máa ba oúnjẹ jẹ́. Tó bá ti ń di lemọ́lemọ́ tí wòlíì kan tàbí àfáà kan bá ti sọ wípé òun rí kinní kan, òun rí kinní kan, òun rí kinní kan, òun rí kinní kan, tó wá jẹ́ pé orí ayélujára ní nǹkan náà ti òun ní ti já ròyìnròyìn, á padà mú nǹkan mìíràn dání. Òun ló fà á tí wòlíì akọgun tí mò ń sọ yìí. Ṣé ẹ mọ̀ pé wòlíì akọgun yìí, àwọn ni wọ́n ríran sí Bẹ́là nípa ìjàmbá tó ní, tí gbogbo ayé sì ń kí wòlíì yìí wípé wọ́n kú iṣẹ́ olúwa máa ṣàgbára dọ̀tun. Àmọ́ a tó wá padà gbọ́ ti pé wọ́n yàn sí Pàṣúmà náà. Mo tún wá padà wo eléyìí náà tí wọ́n ní àwọn tún ríran sí Tóyìn Ábúráhámù. Wọ́n ní bí nǹkan bá ti ń pọ̀ lápọ̀jù á padà mú nǹkan míì dání. Bí nǹkan bá ti ń pọ̀ lápọ̀jù, ayé á pè ní nǹkan míì. Kódà wọn yóò pè nírọ́, kódà kó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni wòlíì hàn, kódà kó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni. Ìwọ̀nba báyìí ní nǹkan níyì mọ́. Wọ́n ní kókó lè gun yán ṣùkú lè gun àgbàdo. Bí nǹkan bá ti ń pọ̀ lápọ̀jù, á padà mú nǹkan míì dá, kódà ó lè mẹ́tẹ̀ẹ́ dání. Torí wọ́n á ní ẹ̀wò tí ẹ̀ ti pọ̀jù jàre. Wòlíì akọgun, ẹ má bínú o. Iṣẹ́ olúwa lẹ̀ ń ṣe o. Olúwa á sì máa ṣàgbára yín dọ̀tun. Àti wípé pàápàá ó ṣe jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ olórúkọ lù, òun ni ìríran yín mú jáde. Ó ṣe jẹ́ pé àwọn tí wọ́n lórúkọ lù, òun lẹ̀ ń gbé ìríran wọn wá sórí ayélujára. Ṣé bẹ́ẹ̀ náà lẹ̀ ríran sáwọn ọmọ ìjọ yín ni? Àti pé ṣé bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rògbà yíká, ṣé bẹ́ẹ̀ náà ni ẹ ò rí nǹkan kan sí wọn? Ẹ mọ̀ wípé ayé ò pè ní nǹkan mìíràn pé àtòrí kẹ́ bá lè máa gba nǹkan lọ́wọ́ wọn, tàbí kẹ́ ẹ bá lè máa tíráǹdì lórí ayélujára. Ẹ jẹ́ kó mọ ní bẹ́ńbẹ́, ẹ jẹ́ mọ ní bẹ́ńbẹ́. Nígbà tẹ́ ẹ ríran sí Bẹ́là ń jọ́ sí, tẹ́ ẹ sọ́gbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde. Àìmọye àwọn tí wọ́n ń bù yín, àìmọye àwọn tí wọ́n ń kí yín, àìmọye àwọn tí wọ́n yìn yín. Ẹ jẹ́ kí nǹkan náà, ẹ jẹ́ kó máa mọ níwọ̀nba. Ẹ wọ́n ní bọ́bẹ̀ ò bá pọ̀ kò yọjú kan.
iṣẹ́ olúwa lẹ̀ ń jẹ́ ní ṣiṣẹ́ ṣe ẹjọ́ máa mọ níwọ̀nba ẹjọ́ máa mọ níwọ̀n kò jù bẹ́ẹ̀ lọ.